ìṣẹ́ ló gbà. Ìṣẹ́ ò da òṣòṣùn ọ̀. Òṣì ọmọ jàbí ìṣẹ́ ọmọ jàbí èpè. Ta ni wọ́n kú kiri bí òṣẹ́ ni ìṣẹ́ mú? Àní ta ni ò fẹ́ kú mọ́ bí ò bá ṣẹni tó lọ́rọ̀ níyẹ̀wò? Jẹun tó wù mí kò sí fẹ́ ni ìṣẹ́ mú. Ohun tó bá ti wá ṣá ní ṣe déédéé ẹnu wọn. Ìṣẹ́ àti òṣì ibi ńlá kan tí ń bẹ lábẹ́ ọ̀run. Ó kó ọlọ́gbọ́n lẹ́rú, ó di onímọ̀ lókùn lẹ́sẹ̀. Ó wá sọ alágbára dàbí ọ̀lẹ. Bó ọlọ́gbọ́n nínú tó pọ̀ bí omi òkun, tó fi kù ṣe mọ̀ bí ọ̀gbun ọ̀sà. Bó sì bá bá ọ lálejò kó tẹ́tọ́ ni mo sọ fún ọ. Olówó ṣo gbogbo tán, owó nìdáhùn ohun gbogbo, àìlówó lọ́wọ́ bàbá ìjáyà. Mo ti rìn lábẹ́ ọ̀run, mo rí àrà tí ìṣẹ́ fayé dáadáa. Ó dé bọ́ba aládé, ó dọ̀bálẹ̀ fún ẹ̀rá. Ó dé bá jòyè, ó ṣe sà fún ọ̀bọ. Ìṣẹ́ ò mẹ́ni ọba, bẹ́ẹ̀ ni ò mẹ́ni ìjò. Ènìyàn kọ́kọ́ ní ìṣẹ́ mú láyé, bí ti sọmọ ẹyẹ ní sọmọ eku. Ìṣẹ́ dé bá parò, ó dá láṣọ pípọ́n. Ó dé bá ewúrẹ́, gbogbo ara ló hun jọ. Ìṣẹ́ ni ò jẹ́ kí ìdó láṣọ méjì tó tù kára hun. Ìbá ṣe pé mo mọ léṣẹ́ àti òṣì, ǹbá rọ́pò àdá àti ìbọn. Máa tún kọ́kù mọ̀ kó gbóńdó. Àpè gbogbo ọmọ aráyé pípé ogun ti yá. Májùmọ̀ rán Ọlọ́run àrèmọ́bọ̀ kó yé yọ gbogbo ayé lẹ́nu. Àmọ́ ṣá bẹ́ẹ̀ kọ́ lórí, tó o bá fẹ́ jàre iṣẹ́ ni làkọ́kọ́. Ọmọ ọ̀lẹ́ni iṣẹ́ lù pa. Káfọ́fọ́ Olúwa kúṣẹ́ ìnìkejì. Ìdá mẹ́wàá ọrẹ àtinúwá ó ṣe kókó. Bọ́ba mímọ́ kó lè lọ́wọ́ sí gbogbo tá a bá ti ń ṣe. Wọ́n fọ̀rọ̀ yìí ṣeré ọ̀rẹ́ mi, ẹni bá fọgbọ́n Olúwa kúṣẹ́ ìníyege. Àmọ́ ṣá ní tèmi, Adékúnlé Ayọ̀lọ́wọ́ Elédùmarè, òṣì ò ní ṣe mí, kò ní ṣe ràn mí, kò ní ṣe gbogbo etí tó ń gbọ́ mi pátápátápátá, ẹ bá mi ṣàmì ẹ́.